A fẹ́ ṣe nǹkan tá à ń pè ní appending ní Excel. Nǹkan tí mò ń sọ leléyìí. Ẹ wo file tí mo ti ṣí yìí, ó ní data January bóyá a láwọn country, a ní sales, a ní revenue bẹ́yẹn. Ká wá sọ pé a ní oṣooṣù bẹ́yẹn, a ti ní file January, a ti ní ti February, a ti ní ti March, ó dẹ̀ wà bákan náà báyìí. Ṣùgbọ́n a fẹ́ kó gbogbo ẹ̀ pọ̀ sójú kan, a dẹ̀ fẹ́ máa ṣí lẹ́yọ kọ̀ọ̀kan ká máa copy. Ìyẹn ni part A nǹkan tá a fẹ́ ṣe. Part B wá ni pé mi ì fẹ́ máa padà wá sí process yìí mọ́ tó bá di next month tán wá fún wa ní titi April. Mo fẹ́ kó update ara ẹ̀ ní nǹkan tá a bá ti ṣélẹ̀, òun la fẹ́ fi hàn wá báyìí nísìnyí. Ṣé ẹ jẹ́ kí n fi hàn wá. Mo fẹ́ ṣí Excel file míì tuntun báyìí. Màá wá sábẹ́ data, màá lọ sí get data. Torí nǹkan tí mo fẹ́ kó pọ̀ yẹn wọ́n wà nínú folder. A fẹ́ get data from folder. So màá sọ pé from file níbí báyìí, then màá wá mú folder wípé gbogbo ohun tó bá wà nínú folder kan yẹn o, bá mi kó wọn papọ̀ sójú kan kó gbé wọlé. Ṣé ẹ rí gbogbo nǹkan tí mo ti ṣe yẹn, ó wà nínú folder tá à ń pè ní monthly report yìí. Ṣé ẹ rí pé ó sọ fún mi pé January, February, March ló wà ńbẹ̀. Mo ti mú pé gbogbo ohun tó wà nínú folder yẹn tó pọ̀ fún mi nínú Excel. Màá sọ pé open. Bí mo ṣe sọ pé open nísìnyí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ó fẹ́ gbé lọ sínú Power Query fún mi pé ṣé mo fẹ́ tò wọ́n pọ̀. Ẹ wo pé ó ti gbé fáìlì mẹ́ta wá fún mi nísìnyí. Ẹ wò ìsàlẹ̀ níbí báyìí, ó sọ pé combine, kí n kàn combine and transform, combine and load. Nǹkan témi fẹ́ ṣe ni pé mi ì kàn fẹ́ gbé wọlé báyìí, mo fẹ́ tún ṣàwọn àtúnṣe kọ̀ọ̀kan nínú ẹ̀. Màá lọ sọ pé transform data. Bí mo ṣe mú transform data yẹn, ó gbé lọ sí Power Query fún mi. Power Query, àwa tá a bá ń ṣiṣẹ́ pẹ̀lú Power BI dáadáa, ibẹ̀ la ti máa ń clean data wa dáadáa pé ó yá bá mi tún ṣe. Níbí báyìí nísìnyí, ó ń fún mi ní bí metadata àwọn file mẹ́tẹ̀ẹ̀ta pé content, orúkọ tá a fi save ẹ̀, ṣé ẹ rí pé orúkọ tá a fi save ẹ̀ rèé, extension, date and so on. Níbi content yìí tí n bá click lórí ibi arrow méjì tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn ńsìnyí, ó fẹ́ fi hàn mí àwọn nǹkan tó wà nínú data yẹn. Ẹ wò, mo wá fẹ́ wo ẹyọ kan nínú ẹ̀, sheet 1. So nǹkan tí mò ń fẹ́ náà rèé, kò sí wàhálà. Ẹ jẹ́ ká ṣe okay. Bí mo ṣe ṣe okay yẹn ńsìnyí, àwọn fáìlì mẹ́tẹ̀ẹ̀ta yẹn, January ni o, ti February ni o, ti March ni o, ó fẹ́ bá mi gbé wọn wọlé wípé ó yá o, monthly report ẹ o, jẹ́ n bá ẹ tò gbogbo ẹ̀ pọ̀. Tẹ́ ẹ bá wo níbí báyìí nísìnyí, ó kọ source name, ṣé ẹ rí pé ó ti sọ pé February o, òun rí row mẹ́ta. January o, ó ní row mẹ́fà yìí. March o, ó ní àwọn row yìí. Ṣé ẹ rí pé ó ti bá mi tò gbogbo ẹ̀ pọ̀ bẹ́yẹn. Tí n bá sọ pé mi ì fẹ́ column yìí níbẹ̀, or kí n sọ pé kí column yẹn náà wà ńbẹ̀ kó kàn jẹ́ pé á gbé January lásán síwájú, mo lè sọ pé kó find and replace. Mo lè ní kó yọ gbogbo nǹkan tó jọ mọ́ January XLS kúrò ńbẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Kí n kàn sọ pé load, close and load. Á wá bá mi gbé gbogbo ẹ̀ bó ṣe so papọ̀ yẹn, á gbé wá sínú Excel níbí báyìí. Bóyá wàá wò ó pé long process leléyìí now, ṣùgbọ́n ẹ jẹ́ ká wò ó, tá a bá ní file bí 100 or 200 tá a fẹ́ merge pọ̀, báwo la ṣe máa ṣe tá a fẹ́ append ẹ̀? Ẹ rí nísìnyí pé ó ti tò gbogbo ẹ̀ wá fún mi. Ibi tí idán ẹ̀ wá wà ni wípé February ò sí báyìí nísìnyí. Ká wá sọ pé wọ́n ti wá fún mi ní file February, mo dẹ̀ nílò láti kó papọ̀ síbí báyìí náà. Bóyá mo fẹ́ ṣe chart lé lórí, mo fẹ́ ṣe nǹkan kan, mo dẹ̀ fẹ́ gbé yẹn wá síbí báyìí náà, kí la máa ṣe? Ẹ wo ibi tó dé o. Màá wá padà lọ sínú folder mi. Ẹ rí pé January, February, March ló wà ńbẹ̀. Wọ́n wá ṣẹ̀ fún mi ní file April. Kí n copy April nísìnyí, kí n wá jù ú sí inú ibi tí àwọn tó kù wà. Ẹ má gbàgbé pé folder yìí la gbé wọlé o. Ṣé ẹ rí pé mo ti gbé April síbí báyìí. Nǹkan tí mo ṣe nìyẹn o. Tí n bá wá wá síbí báyìí, tí n bá ní pé refresh, ṣé ẹ rí pé ó ti gbé April wọlé. So fáìlì tá a fẹ́ máa ṣiṣẹ́ lórí ẹ̀, bóyá ọ̀sẹ̀ẹ̀sẹ̀ or oṣooṣù, a nílò láti ṣẹ̀ máa copy ẹ̀. Bóyá wọ́n máa bá wa download ẹ̀ from the database or from the web app táwa dẹ̀ máa fi ṣiṣẹ́ ni. A lè import data from folder. A pa máa update folder yẹn pẹ̀lú new set of files. Táwa bá ti mọ̀ pé bákan náà ni architecture ẹ̀, bákan náà ni ó ṣe rí pé column kan náà ló ní àti àwọn nǹkan tó ń gbà, ẹ rí nísìnyí pé a update file wa bẹ́yẹn. A lè ṣiṣẹ́ báyìí náà nínú Excel wa.